lágbára Ọlọ́run. Má sọjọ́ o. Ẹ máa mọ orí ẹ tí ń ṣe ti pẹ́ náà. Ẹ kúlé o bá lè mi. Káàbọ̀. Báwo ni? Dáadáa ni. Bàbá, kí ni mo gbọ́ pàǹtí yẹn pé yín sìn? Baálé mi. Bàbá ṣé ti má rì ni? Gbogbo ọkùnrin ni baálé obìnrin. Mi ò tí ì má rí. Irúnmalẹ̀ ni irúnmalẹ̀ ìyàwó irúnmalẹ̀ lélẹ́yìí. Òòṣà ló fẹ́. Bàbá o. Èmi kẹ́. Bàbá tó jayé jù. Bàbá mo ti lọ ronú múdù mi ti change bí mo kọ́ sí ẹ̀yẹ́rí tó lọ pé baálé mi múdù mi ti change pé obìnrin kan máa gàbá lọ́pàá tì wa bàbá ẹ mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ fún wa àwa náà dẹ̀ ń farasán fún yín iṣẹ́ yín dáhùn bàbá mo sì rò pé mo máa mú ọ̀rẹ́ mi kan wá lọ́tùnla pé tí n bá mú dé lọ́tùnla bàbá mo ti ròyìn fún o mo ti ròyìn fún gidi pé ó máa san ìṣàkọọ́lẹ̀ á san ìṣàkọọ́lẹ̀ fún yín bàbá á wá ṣe oníbẹ̀ta pé máa jẹ́ gangan nìyẹn bàbá. Ẹgbẹ́ mi débẹ̀. Ṣẹ́yìn ò láìpẹ́ tí máa ṣe fún yín. Ó pọ̀ bàbá o tí bá kọ́kọ́ ju eléyìí sí yín tí mo bá yín ṣeré ẹ̀ fìlẹ̀ àbí sún sẹ́yìn kí tí wàá lọ gbélé sí yín lẹ́nu. Àfàìmọ̀ kó má padà dín yín ní mú bàbá. Bàbá ọmọ tí mò ń mú bọ̀ yìí tí ẹ bá gan ọmọ ìfàìn ọmọ ìlẹ́yìn iwájú ẹ̀ náà ti wá bàbá ẹ tún wá mọ nǹkan tó tún máa ń ṣe tó máa ń tọ́nu orí àwọn ọkùnrin ó máa ń lálílá gbẹ̀yìn débẹ̀ bẹ́ẹ̀ ni alálílá ẹ mọ ọdún tó ti wà ní làlátẹ̀. Èmi náà kọ́lé sọ́dọ̀ ń mú yán. Ó pọ̀.